ọba ní ha wọ́n lákìímù akíímù ò parọ́ akíímù ní òun ti bímọ òun ti níbejì àwọn ìbejì tóun bí wọ́n ní kárìímọ́ ní láéláé ò lè tí ì fi kíní ìbí ìbejì náà wọ́n ní bẹ́ẹ̀ làkíímù ti wá wò pé ó dàbí pé ọmọ yìí ó fẹ́ fẹ́ òun tán ni o wọ́n ní bákíímù náà ṣe wò pé ń gbé òun kú ti sòtọ́rọ̀ fún tí ò gbàgbọ́ làkíímù náà bá ní àbúrò òun ló láwọn ìbejì gbà náà nù káwọn ọmọ béèrè àníyàn lọ wọ́n ní jọ́kínní tákíímù ó jin kàrìímọ́ báyìí wọ́n níbi kárìímọ́ ṣe rántí àwọn wèrè mẹ́fà tí wọ́n kọ́kọ́ kó bẹ́ńdẹ́ ìbásòfun nìyẹn ìyá túnde níbo ṣe sáré nìyẹn pé àǹtí mi ẹjọ́ babaláwo wo lẹ mọ̀ wọ́n láwọn ní so gbádùn babaláwo bíi ìtúbọ̀ kí ló ṣẹlẹ̀ àǹtí òun in tóun gbà yìí kò gbọ́dọ̀ lọ ni ìyá túnde láwọn ò mọ́ ń pa ẹ̀ àwọn ò mọ́ ń pa ẹ̀ wọ́n ló mọ́ tó bá ká wọ́n ní kárìímọ́ bá ní kò sí wàhálà tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ní gbà ẹ̀ní ṣe tóun fẹ́ wọ́n ní bí kárìímọ́ ṣe wá babaláwo lọ fúnra ẹ̀ nìyẹn n tí akíímù kàn rí ni pé òun dé amẹ́ríkà bóun ṣe dá amẹ́ríkà kò yé òun wọ́n nígbà tí akíímù tí ó tẹ̀lé kárìímọ́ dé amẹ́ríkà tán wọ́n níṣe ni màmá akíímù bá ní láyé bó lèyàn ó ṣe lọ tọmọtọmọ tí ó kọmọ kalẹ̀ tí ò ní wẹ̀yìn wò wọ́n ní ni màmá yẹn náà bá ṣe bí abiyamọ páwọn ò ní gbà wọ́n ní màmá náà bá ń kọ orin bàbá liamu survivor mi ò ní gbà kárìímọ́ mi ò ní gbà faster than the bullet flying like a rocket wọ́n ní màmá náà bá ṣe kí ni màmá náà bá gbéra wọ́n bá flying like a rocket wọ́n bá go faster than the bullet bí ẹ ṣe land sí amẹ́ríkà nù pé àwọn rè gbọmọ àwọn kalẹ̀ màmá wá ṣe mistake kan nígbà wọn dẹnu ọ̀nà ilé kárìímọ́ màmá ti gbàgbé páwọn ti dẹnu ọ̀nà ilé ẹ̀ àsán survivor mi ò ní gbà ni màmá ń kọ́ ńbẹ̀ survivor mi ò ní gbà kárìímọ́ ṣílẹ̀kùn survivor mi ò ní gbà kárìímọ́ ṣílẹ̀kùn survivor mi ò ní gbà ẹni kárìímọ́ bá ní survivor ẹ̀ ní gbàgbọ́ wọ́n ní kárìímọ́ sì ń irọ́ pọ̀ lẹ́nu kárìímọ́ ó sọ ó ní sójà lòun ṣe ní abroad tóun wà ó ti kọ́kọ́ mú lámbà lẹ́fun mọ́mọ́ àti akíímù pé sójà lòun bí màmá ṣàṣẹ ń kọ survivor àwọn ò ní gbà màmá ò tiẹ̀ fẹ́ mọ́ bóyá ó jẹ́ sójà bí ó jẹ́ sójà bẹ́ẹ̀ ni màmá tún wá pa nǹkan jẹ́ màmá bá tún pariwo bad man we never rest kárìímọ́ you will never rest wọ́n ní bí kárìímọ́ náà ṣe lọ háyà àwọn sójà ni àwọn namọ́nà yé kìí ṣe tìlú èbó ó mú mọ̀mọ́ ó sì wọ́n padà wá sí nàìjíríà bí wọ́n ṣe ń kọ bad man we never rest ó bá wọn jó survivor yẹn ó jó padà wá nàìjíríà wọ́n ní bó ṣe lọ fake àwọn sójà nù àwọn sójà òun náà ló lọ wá uniform ló lọ wá gbogbo ẹ̀ bí kárìímọ́ ṣe kó wọn tanu mọ́ ṣe lu màmá nù wọ́n náà na màmá débi pé ògóró ẹ̀yìn màmá tẹ́ ẹ bá wo ìyá akíímù lónìí màmá yẹn ò lè jókòó rárá mọ́ kìí ṣe pógbó ló débẹ̀ o kárìímọ́ ló nà wọ́n ó nà wọ́n débi pé ó ní ẹsẹ̀ wọn tí wọ́n fi rìn wá kọ́ survivor mi ò ní gbà fóun lamẹ́ríkà ẹsẹ̀ yẹn òun ò tún fẹ́ jẹ́ kán fi rìn wá sámẹ́ríkà mọ́ ẹnu wọn tán fi ń sọ pé bad man we never rest òun kárìímọ́ ò ní rest òun ò fẹ́ jẹ́ kán fi bèrè nọ́mbà lé òun débi pé wọ́n máa sọ bí tán lọ mọ́ wọ́n ló fẹnu màmá yẹn gbolẹ̀ tẹ́ ẹ bá rí màmá yẹn wọ́n lẹ ẹ̀yin èèyàn gò bù sẹ́kún nígbà tí kárìímọ́ na màmá tèmi tí yín tòótọ́ màmá ṣàgbà fọlọ́run torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú akíímù pé ó rí ṣé kárìímọ́ ń bú màmá rẹ̀ ó rí tó ń ṣe kinní fàbúrò rẹ̀ ẹ má bu akíímù
seyin na ti ri pe ninu history in to se fun ya hakim se ri po le gan o le fabada in to se fun mama hakim o si junu lo toro iya ti mama nje won ni mama yin o je gbe ri laye won won ni ru ya yin o je mama yin ri ngba won ka bi din suku gan ti sa ona won ba ah won ni mama ba ni ku si wahala ko si problem alo sha mu mukaila won ni mukaila baba re ngba ti mukaila ti e fe gbogbo to nse mukaila ko ti kun si ni won ni bi ka ri mo ki oju Hakim ko ma le si o nlo si odo awon omo e karimo kan won lojojumo won ni bi ti karimo worst dey won lo tun drug Hakim sha mo pe ise osu mesan ya Hakim na pe won ni teyan ba fi ara kan Hakim na afi bi igba ti ina nepa waya ti ina nepa wa ti igba ti mejeji ba to kan ra won ni se mo pe yo spark ni won ni be ni kini abi Hakim won ni karimo wa wo pe kini ko won o se na o won ni bo se bere si ni drug Hakim nu won si ni to ba fe ba Hakim sun won ni yo so Hakim mo le bayi ni yo so mo beji won ni to se nu to se fa Hakim to fi loyun nu igba to loyun omo e toro ni won ohun ori gba ohun ora wo won wa lu ohun won wa se gbogbo e se mo pe eyan teyan logun fun iro ni karimo pa iro ni Hakim lo fo aso omo lo se gbogbo e ah Hakim o ba ti duro si toko re ko mo manage awon beji won ti mo fun won lowo ta mark ni isin labekuta o ti je oga won iru ban se heli mc olu omo ni isin won ti mo heli won na seri won ni be na wa won ni ko ni le karimo o ni le tin gbe o paro lohun ko le si abekuta won ni ko ra block debi pe yo ra le se mo pe block tu chip sile ko ra block re bi pe yo ra le oni bi kari mo se se kinu ari mo sa so si lohun ko ni koko ko ni kankan ti se lohun oni enu e lo wa Hakim ekokan imo tu Hakim le ekokan to ba tun yun le na ni yun lo ko bende ya fu iyan na na bi olori buruku to ba ti pe 911 karimo na ni o so fa won 911 pe omo ohun lo se mistake da eyin ko si nkankan ti lo nu ile awon to le si mo pe ohun na lo mu fi ogun to na so fun jo to fe di Hakim mo le pe to ba di Hakim mo le izida ko ma na e ikan wa mu fowo mu kan ninu e ni pa ni ko si wala won o fowo mu lulu o la ki mo fi na bi bembe na bi u temi si yin to to karimo aye e ti baje ka ma ri mo ni e o to lori buruko alaye baje ni e bo se wa yin o tun se nkan ri mo laye bo se wa yin temi si yin to to ko tan mo Yaliam tori Yaliam oriri akoko gba ti Yaliam oriri ti o mo ti won pe ni karimo toro lori ibu olo wa la America ori nkan weka o ba ri nkan weka ni se o ye ka buro re mo da omo o sa sele pe baba Liam ku ibi se daddy Liam ti shalai si ti won si go fund me fun Liam ti won bere si ni gbowo fun Liam owo ton gba fun Liam yen ah te ba ngbo KPK o po ah ibe ni karimo ti wa ni bi ti were wa
to ti wo pe ye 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 liamu lo wo ti ye bayi omo sumaru ah ti o ba ti je pe liamu lo wo ti ye yi o ohun na gbera Nigeria ja won ni kari mo eyin te ro pe won igbowo lapo ni America odo kari mo e bere lowo e o mo bi to ti lo gba gbogbo ke onike ni won ni kari mo lo ji o lo mu ke awon onike o lo withdraw gbogbo owo won ninu e o se gbaju e o ta obo e danwo ko de rowo fo wa si Nigeria wori e sare fo fere ifiri o de Naija we di hope pe omo wu mi ah buru bi iro ni owo ni we fe wa gba o temi chi n toto igba to wa nu le bayi be lowo se gba gan Liam gba gan be lori baba Liam play ebi omo ghetto gegegegege o ti da ji lo moto eh my grace na auto be ni kini na lo si ta lo so pe ko po ke eh o bi bi o po pa o bi ji o po gan eh be lori ni pe Liam nu re pe Liam aji lo moto eh aji gawaya eh ah ibe ni kari won tin wo pe hypertension o pa ohun hypertension ti fe pa ohun to ba wo pe ohun o duro to n ba ti duro ti wu mi olorun seun gege bi egbon re ohun o de ma direct wu mi to wo ba tin wole awon ojo be meji ni ah wori o mo po ro ri baun ngba ti daddy Liam ti daddy Liam nu o yo si baba Liam ba ni bolo ja si kadimo so si leya se se po lori ibu ni o jo kuro legbe yawo mi a ni di en bi bai isiku daddy Liam lo le o isiku daddy Liam ni o ah do ba ni wu mi mo ni ko gbori siri o gbori siri mo ni ko gbadun siri o gbadun siri wu mi wu mi wu mi wu mi ah lara ba nta ngbo sa ri pe baba Liam o fun ohun ni simi we ba fo fere ko to wa Nigeria pangolo awon kan dustbin ta won ni dustbin da ah ise da Liam ise da to da ni eni kan wa la America eni yen inu iwe tan ta nkai won ni ka ma pe oruko awon sita ni uma yen ni pe awon aso awon omo awon ta won ko sita pe e mo fun charity awon eyan to ni die awon won ni oni karimo lo sa o lo lo sa o sa bayi o ko wa Nigeria Liam omo rebi yan ngba na ofin pere ya pada ya tu ko panti to ko wa bo se ko pada loni iya jemi lati ya jemi lu olobuku were to ko alaye baje alaye la basket si alaye roboske abura je bi abura ma we elenu olobu shan mo ran kiran cheri itan yen mo ma pend ye idi ti ma fi pend tan yen ni pe e gbo winrin winrin yoku se ra won winrin winrin yoku te fe gbo ehn mo so fun yin iya wa bibire bi baba wa bibire si ni you are welcome e kaabo ri ma se wonu ni bibire o se fowora ah e da bi pe bibire won si nlu o moro n kolu abi kire oruko egbe mi si bayi no moro kolu ah okay ko ko tan ni e mo binu egbe mi si bayi e ka ro gbogbo le o
first time say me my goal life because I've been trying to do that. And yesterday I was trying to talk to Onanti ti gbagbe oruko won da ton so nipa she sa white ni won abi kilo oruko e seri aye yi iya mi ma so nkan to ba ti tenitika ohun gbogbo o ma ro e lorun